mo bá lọ́dún ṣọdún ọ̀rẹ́, mo bá lọ́dún ṣọdún ọ̀wá, Bùkọ́lá náà ṣọdún ọ̀ní, mo bá lọ́dún ṣọdún. Lọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún oyin mọ́dún tí ẹnu afárá, afèrèmájọ́ mọ́dún tí ẹni sà, ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún àti máa ṣọdún rẹ̀. Bùkọ́lá ọmọ Akínwọwọlé lọ́dún kan lóní ó ń ṣọdún ayọ̀, ó ń ṣọdún rẹ̀, ó ń ṣọdún ìgbéga, ó ń ṣọdún àlàáfíà. Ọdún tuntun tó wọlé tán ó wà lóní àjọ̀dún ayọ̀ fún ọ láṣẹ Èdùmàrè. Màmá Daniel ni mò ń ké sí ọmọ oníkú mọ́ lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Bẹ̀rẹ̀ nínú ilé Akínwọwọ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. Veronica mú fẹ́ bọ́ ọdẹ pálọ̀ àwọn bàbá tirẹ̀ lókè Mẹ́sì nílùú Èkìtì. Ilé ọmọ ọlọ́jà òkè nídìí ogun, ọmọ Fábùnmi Ọ̀rẹ́rẹ́ làdá, ọmọ Afágbọ́jà, ọmọ Arógunyọ̀, ọmọ Òkè Àgbọ́nà, ọmọ Òkè Lùdí ogun, ọmọ Àtìrí ogun, ọmọ olóríire tí ń dádé ọmọ Èkìtì kété, ìwọ lọmọ wá, ọmọ ẹkùn, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ọmọ olókè mẹ́rìndínlógún, mẹ́ta dúró bọ, mẹ́ta bẹ̀rẹ̀ bọ, ọ̀kan làbọ̀ tá ò gbọ́dọ̀ gọ́dọ̀, ọ̀kan làbọ̀ tá ò gbọ́dọ̀ wòlò, ọ̀kan yòókù olóríṣà tán fi ń bọ̀ ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ, ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́n. Òbí tó bá fẹ́ ni àwọ̀ sápò ẹni, èyí tó fẹ́ ni àwọ̀ sínú igbó, ọmọ ẹranko búburú àsìrò òun mú jẹ, bébọ̀ ọlọ́pọ̀ oríkì ilé àwọn bàbá ti rẹ̀, ọmọ ọlọ́jọ́ bí òní orí rẹ̀ àfihàn ní lọ́jọ́ gbogbo, àrídùnnú ni ìwọ onídàrí sọkún, ó wá ní báwọn nájà wéréwéré, ó ní báwọn nájà wárawára, ó ní kánjú kú, àtẹ̀pẹ́ ló tẹ̀lé ìpẹ́ lágbára Ọlọ́run ọba, òjòjò mà ní sọ́wọ́ kó má lè nọjà kókókó lárọ́ tá lé, iwájú iwájú lọ́pẹ́ ibi tí ń rẹ́ sí àjọrẹ́ yóò ní kàn án lágbára Ọlọ́run ọba, ọwọ́ kì í tàgé òṣè láyé ń bí, ọwọ́ ayé kan ò ní ká ọ lágbára Ọlọ́run ọba, ire lójú owó rí, orí rẹ̀ àfirè ní lọ́jọ́ gbogbo, gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere. Ìwòyí àmọ́dún, àníkún owó, àníkún ọmọ, àníkún àlàáfíà, gbogbo àdáwọ́lé rẹ̀ ire ni. Mo tún wá ń fàsìkò yìí sọ fún ọ wípé happy birthday to you.